ọmọ oyeyemi o oyeyemi Adewale ń sọjọ́ bí lónìí o Àyìnlá o Abọ́sẹ̀dé ló pè mí lórí aago ó lájà ní akéwì bá mi kọ́kọ́ mi dáadáa ó lólùfẹ́ mi bó ti sọdún èyí náà wọ́n á túnṣe mi sí pọ́dọọdún là ń rórógbó pọ́dọọdún là ń ráwùsá pọ́dọọdún là ń rọ́mọbí lórí àtẹ pé ó máa bẹ ìran ọbẹ̀ níbẹ̀ ẹ̀sùn Abọ́sẹ̀dé o lónìí wípé o ní fọdún èyí ṣàṣemọ́ pé ò ní fọdún èyí ṣàṣemọ́ lọ́lá Elédùmarè ọba mi òkè Àyìnlá o lóní tí sọjọ́ bíi tirẹ̀ gangan ó wà nírántí ọjọ́ tó ní bú sẹ́kù ó máa bẹ ìran ọbẹ̀ níbẹ̀ sùn ìran àtẹlẹsẹ̀ ní ìtọ̀nà ó máa bẹ ìran ọbẹ̀ níbẹ̀ sùn mo wá fẹ́ délé bàbá tó bí ọlọ́mọ ìwọ nílé bàbá rẹ ọmọ àtẹnigbọ́lá ọmọ àtẹnigbọ́lá kí n tó gbọ́ rẹ ìwọ àkóbì ìṣọ̀rọ̀ ẹ̀yin lọ́mọ akáwé ṣòwò àkóbì ìṣọ̀rọ̀ ìwọ tó dídẹ rẹ pé tí ó lè pè tọ́lé bàbá tó bí yín lọ́mọ àgbẹ̀nìyàn àgbẹ̀nìyàn ọmọ lọ́la tó ságẹ́tẹ́ àgbẹ̀nìyàn ọmọ lọ́la tó àbàjá ọmọ ọba kú nìyàn mo forí balẹ̀ forí adé àyà rẹ lónìí wípé a ṣeun ṣe túnṣe bí o bá ṣe yí tán wàá túnṣe èmi sí a ṣeun ṣe túnṣe.